e ka so gbogbo ara le mo ki okunrin mo ki obirin mo ki omode ati agbalagba eh ninu ile alayo te tin wo mi oju te fin wo mi ko ni ko itin ko de ni di agbara ile dun mi eh emi na ni o emi adejoke ninu ere eh to wa ni tabai ti akole e je ta ni eyan olorun eh mo fe fi ile yi ki gbogbo wa patapata mo fe fi kedun ore wa egbon wa eh sisi QUADRI ipo e o ka wa lara gan o de dun apopo koda ko si nkan ta fe se asiko lotun kadara ati ayanmo o ti ko sugbon ejo nitori olorun eye fi enu so isokuso kaakiri nipa iku sisi QUADRI an gbo kaakiri ti won fi mu finle awon ni iwe iroyin ni awon orisirisi eyan orisirisi oro lade tun gbo ani yen kini kan lo pa e kini kan lo pa ejo e stop se be stop so be e ma so nkan kan laburu leyin iku e se ti gbo lagbaro na a ni rogun ayokun lagbare ledumare ta ba so pe a ni riru e mo a tun riru e ami yan lo ti ku leni sugbon olorun a ma je ki a ma gbo ka ma to ka to ku a ni kun rewe ni a ni yokun mo toruko Jesu oluwa wa ah.